I drop everything sáyé ni so nígbà wá jẹ́ kó I drop everything sáyé so kí wá ní benefit ayé gẹ́gẹ́ ayé yìí ò ní benefit kankan kò ní benefit kankan ju pé ká jẹ ká mu ká wọṣọ ká jẹ adùn tó wà náà yé ká sin Ọlọ́run tá bá ní mọ́tò ó bu àṣírí bá a kọ́lé ó bu àṣírí ni àwa kọ́ la ní gbogbo ń ta ní láyé ó bu àṣírí ni àwa kọ́ la ní o báyìí pàwọ́ la ní ní tá a bá ń lọ àmú dání gbogbo ń téèyàn bá ní èèyàn máa ń mú dání téèyàn bá ń jáde ni so sí ìfẹ́ pàwọ́ kọ́ la ní so a lè mú nǹkan òun dání gbogbo ń ta ní láyé bó jówó ni ó bu àṣírí ni bó jẹ́ mọ́tò ó bu àṣírí ni ó lọ ìlú èbó Ọlọ́run bu àṣírí ẹni ó kọ́lé Ọlọ́run bu àṣírí ẹni ó ní property ó bu àṣírí ni àwọn kan yẹn bu àṣírí ẹni àwa kọ́ la ní Ọlọ́run ló ní wá tí rẹ̀ ní àwa ní ènìyàn rẹ̀ àti àkótó pápá rẹ̀ so Ọlọ́run ló ní wá.